40 years on stage àti pé fún rí àwọn bá a sí látòwé rà. 40 years on stage ti Pasuma àti pé fún rí entertainment àti pé fún rí àwọn bá a sí látò kò ṣe bẹ́ẹ̀. àwọn pé rí àlọ́ lè ṣe. Yetunde 40 years on stage Paso Wonder àmọ́ pé rí àlọ́ lè ṣe. kò sílẹ̀ ni wọ́n pè ó mọ ṣọ́dáàrí o. 40 years on stage ti Paso àti pé fún rí àlọ́ làbáyíká yìí. ó ti rí kọ̀ǹpútà ṣídẹ̀ẹ́dù ọgbà àbọ̀ ọlọ́rẹ́ àbáṣímì ay ó ṣáà ti gbọ́ 40 years on stage Paso authority wo àti pé fún rí àhólà báyìíká rí àlàwà etí wọn ti di Paso ojú wa 99 earpiece àgbọ̀n gangan rí àlàwà olùgbàyàn wá sí o lọ́wọ́ kẹ́ẹ̀tóríà ẹ máa kórìíra àná kẹ́ẹ̀tóríà ogun lè bá sùn kẹ́ẹ̀kẹ́ tó lè rírí à ẹ kọ́kọ́ rí àwọn àná náà bá sùn àwọn àná ní Yetunde àwọn àná ní kọ̀ǹpútà ẹ̀ jíde inú àwọn àná àwọn lèwà ìbáṣọ àwọn náà àwọn lọ́túnbá global tó Paso àwọn náà àwọn lọ́tọ́rìtì Paso kẹ́ẹ̀ tó lè rírí à ẹ̀ kọ́kọ́ rí àná làbáńkà ọkùnrin tuntun ni kẹ́ẹ̀ tó lè rírí à ẹ̀ kọ́kọ́ rí àná àjíwá àwọn Yetunde ní àná original àná ìbá sí òwòsàn kẹ́ẹ̀ tó lè rírí à ẹ kọ́kọ́ rí àná lábàá ẹ̀ka ọ̀ṣọ́ wọn lábàá bá rí àná yẹn wà lábẹ́ òkúnlẹ̀.